DJ Jamsey, Ogo, Juno Baka, Clear di estilo, Omo Parazzi e Shiluano, Clear e Azzi. Voglio che la io. Kí ni mo ṣe fún yín? Lẹ́fẹ̀ẹ́. Àyàn máa kú ògùn. Kí ló ṣe tó mi báyìí? Mi ò kò sí ọkọ, mo wá nílé ọ̀rẹ́ mi lọ́dọ̀ ní mò ń mú. Ó gbójúgbó sọ̀rọ̀ àyè. Ọlọ́pàá ti sọ̀rọ̀ àyè. Ṣùgbọ́n tó bá ṣẹ́yìn tó fọ́ mi, á ti kàn fọ́ ẹ lórí dànù. Kí ni mo ṣe fún yín náà? Ó ti àjọ ọ̀nà. Ẹ kàn lè wọlé mi, ẹ lè wọlé ọ̀rẹ́ mi ẹni àrùn àwọn. Ṣé ní ṣáàtú ara rẹ̀? Tó bá ṣẹ́yìn tó fọ́ mi. Kàn lè. I know my right to. Okay. Na dey person dey inside o. Even though 6 of day, night day, everything day. No be my. Ọ̀gbẹ́ni. Ó ń ṣe tèmi ìfúnni. Mr. Mahmood. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ń bọ́yá àwọn ọmọ rẹ̀. Ọ̀gbẹ́ni, ṣé ó gbogbo sọ̀rọ̀ àyè ọlọ́pàá ló kún lẹ̀? Tó bá ṣẹ́ ní kí n fọ́ ni, a máa dìbò fọ́ orí ẹ̀. Ó pààyàn tó fẹ́ sá lọ. You, uncle. I don't know what you had. Move. I'm sure you get him bad at me. I know my right to. I know the common thing now. Okay, thank you. You're Oh, no, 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 no.